Ogami baba oni mabubu baba mabuba dakun da balawura to mi se olohun ma je kun mi okogo leti ara imo ogbo to fi se to to fi se gbo dakun ma se je odo ba kodo tun sini dakun ma se je odo ba kodo tun sini ba mi ainu ridoh ba awon ba gbalagba ti won be ni kale la kin pata to kan ya fa wa wa kuli anabi naje eni kan bi yegbe mu eyan ayo olohun oba ba mi mu idi ni belo ti mi o to da ogo yin baba ibanu je oni ko yin ko la oni jela ba won ni olohun ti won be ni kale pata advoki ka tubo ma darasi ani re ibola la to ki allahu la ilaha illallah allahu la ilaha illallah mi Musa Ainu gido ikale mi ni bi loni ise dada ba mi ni ba mi Abolaji ba mi Ainu gido won posugi life mi lojo kan ti mo se life lori TikTok baba wa posugi life mi baba wa nsa adura fun mi ola Al-Barkah Arewa imore ase mo reyan to ma jo baba e bayi o se wa jo sauti bayi ba mi Ainu gido ofiso ape atubo ma dagasi Ainu gido mo fiso pe baba Ainu gido fili araka Al-Barkah fili araka Al-Barkah ninu igbeyanjo lanu olohun ba gbe fili araka Al-Barkah ninu igbeyanjo lanu olohun ba mi oni wa si agbaye ba mi aja ni belo ba mi oni wa si agbaye ko ni baje fun yin baba ba mi oni wa si ba mi aja ni olohun ma kanju pa yin o baba e wulo fara orun ba mi ise tolohun dai fun se mu yidi ni ile aye ni se ohun wa baba a kori jeje ni pele pele o forin wa je ni pele pele o oni wa si agbaye mo fe ko ja yin dana da leni baba tori ohun mi kedogbo ma ni o ah ke ma le da we ko mo we fun yin baba ke wa da gugbo guje guje o guje guje o guje guje o ba mi aja ni ah ke ma le da we ko mo we fun yin tori pe aye lo n gbadun yin si yin o ba mi aja ni je dagba ke gbadun ara yin ba mi aye gido je dagba ke gbadun ara yin Sheikh Musa Ainu Ridoh baba bi baba mi se ma bo niyan Sheikh Musa Ainu Ridoh tori tele tele eni gogo mo yin sugbo igbeyanju lo mo baba ninu igbeyanju la lo olohun ba de fili araka Al-Barkah ninu igbeyanju la nu olohun olùwòógì mi ń bẹ ní kalẹ̀ bá mi ṣe abdul wá sí ohun tí wọ́n kọ́ mi ní kéwù bàbá lórí òkúta a kì í bàbá lórí òkúta bá mi bàbá lórí òkúta àdàmọ́láwò àyàtàwò àdàmọ́láwò àyàtàwò fún ṣèkè abdul wá sí ohun wà láti yòó kẹmi baba ogun kẹmọ mọdera ba mi baba n bagiga Abolaji baba baba mi sọjọ agẹwà mari ledezi tori atijade nigbakan ibere sisa
sun lo ma da won se so po ori male la rabi woni boya la o sori re rewe si ibade atu wa robirin to hun a o so pe ode ye ni mama o jade si mo ti fe dele aye wo so pe body ti o ni engine e wa la san lo ni okugun jo be ni gba yen to ra o le denu bo ibi ti won jade lo ohun ti won ri na o sibo ti won ba so be fun wa a o ni sare emi ma leti to won ori ohun ni mo ri wa ri to ni pe la sha la bura e ma do kaye baba n ba ri da ni oto e palu omo sauti enna saya kon la shata oto to ni o nam ohun na ti sare ri mo dupe fun yin pupo eh olohun olohun ba duro ti yin ninu aye a dupe nise leyin ope agbo wa si ohun na ti sare ri Aba wa